eégún bàbá mi kan ní bó bá burú tán ìwọ nìkan ni ó kù. Ayé kì í bẹ́ni tó wà nínú àdánwò ṣe. Bó o bá ń bẹ nínú ìdààmú ayé ó ṣeé ṣe kó o má rẹ́ nìkankan o. Àmọ́ ṣá, ìṣòro a máa sọ ni dọlọ́gbọ́n. Ìṣòro tẹ́ ẹ rí un a máa sọ ni dolóye. Ìṣòro a máa sọ ni donígboyà. Mo wá fẹ́ kó o mọ̀ lónìí wípé bó o bá forí ṣe tó o fọrùn ṣe fún ọmọ ará ayé, bí wọ́n bá ń pọ́n ọ lónìí tí wọ́n ń gbé ọ gẹ̀gẹ̀gẹ̀, ọjọ́ tó o bá ṣèṣì tó o ṣe àṣìṣe ẹyọ kan ṣoṣo, ọjọ́ náà o ní wọn ó gbàgbé ohun rere gbogbo tó o ti ṣe fún wọn o. Má lérò wípé o lè tẹ́ ọmọ aráyé lọ́rùn. Ayé tẹ́ ẹ rí wọn ò ṣeé tẹ́ lọ́rùn o. Bó bá ń dáa fún ọ, máa múra sílẹ̀ di ọjọ́ tí ó burú. Ọjọ́ tó bá burú, òun ló tó mọ ohun tí wọ́n ń pè láyé. Ọjọ́ tó bá burú, o ò ní rẹ́ nìkọ̀ọ̀kan o. Má wá jẹ́ kí èyí má jẹ́ kó bí ọ nínú. Má sì jẹ́ kó bu omi tútù sí àpò ìrònú rẹ. Má jẹ́ kéyìí kó bu àpò ìrònú rẹ mọ́lẹ̀ nígbà kankan. Bó o bá rohun tó bí ọ nínú, tilẹ̀kùn ètè rẹ pínpínpín bí ẹni tilẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n. Má gbàgbé pé ẹ̀yin lohùn. Bó o bá fogún ọdún tó o fi ṣàròyé, ohun táyé bá fẹ́ gbọ́ ó ní wọ́n gbọ́ nínú gbogbo ohun tó o bá sọ. Bó o bá ṣe nǹkan táyé bá ń bẹnu àtẹ́ lù ú, má rí bí wípé wọ́n ń dẹ́yẹ sí ọ. Ọ̀pọ̀ ẹni tó ń sọ ẹ̀dùn ọkàn wọn lórí iṣẹ́ rẹ tàbí ohun tó wù tó ń ṣe, òun kọ́ ló fẹ́ já ọ kulẹ̀ o. Púpọ̀ nínú wọn wọ́n kàn fẹ́ kó o ṣe àtúnṣe kó bá lè dára sí i ni. Má jẹ́ kí àríwísí wọn má jẹ́ kó bomi tútù sí ọ lọ́kàn. Má rò ara rẹ pin débi wípé kó o roko dínà ohun tó wù ọ́ láti jẹ nínú ayé. Ìrètí pípẹ́ ó lè ṣe ọkàn láàárẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n kò sí ìrora tó tóbi tó kí ènìyàn kó ti ìka àbámọ̀ bọnu o. Borí bá wá bá ọ ṣe tó làlùyọ nínú ayé, borí bá bá ọ ṣe tó sà ọ lẹ́sà tó làlùyọ nínú gbogbo àdáwọ́lé rẹ, má jẹ́ kí apá rẹ má jẹ́ kó ga ju ara rẹ lọ o. Má fìgbà kankan kápá sókè bí ọ̀gá. Ìgbéraga a máa gbéni sánlẹ̀ o. Bó o bá wá ṣubú nígbà àgbà lójú náà ti gòkè kó o dẹni ńlá nínú ayé, má jẹ́ kí ìṣubú rẹ má jẹ́ kó dá ọ lágara. Máa rántí wípé kí idẹ ó tó dán ó ti kọ́kọ́ la iná kọjá o. Bó bá sì jẹ́ onínúure ni ọ́ tó fẹ́ràn láti máa fún èèyàn, bá dániwáyé bá sí ọ ní aṣoore, gbìyànjú kó o máa ṣe gbogbo rẹ̀ níwọ̀ntúnwọ̀nsì. Inú ayé le, ọ̀pọ̀ ọmọ ẹ̀dá oníwọ̀n ò wúlò. Olódùmarè yóò máa tọ́ wa sọ́nà tó tọ́ o. A ò sì ní tẹ̀lẹ̀ níbi tí ilẹ̀ ti lu. Ọ̀rọ̀ àgbà tòní rèé, ẹ ó máa gbọ́ mi láti ìgbà dé ìgbà. Ọgbọ́n ń bẹ níkùn mi tó yẹ ká kó ara wa. Mo ń padà bọ̀ láìpẹ́, ẹ tún máa retí mi. Ire o.